Àṣàkó rédíò má gbé kúrò. More music at FujiNiger.com. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jágbà gbogbo tàdá ìbá. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé. Ẹni tó láyé ẹni tó lọ́run Olódùmarè ọba tó tó bẹ́ẹ̀ nípò. Civilization ló jágbà gbogbo tàdá ìbá. A tún ti dé lọ́jọ́ òní àti fi ọ́ ṣáájú ẹni tó nílé ayé ẹni tó ní gbogbo ọ̀run pátá. Ló túmọ̀ sí tàn bàbí mọ́ tuntun. Ẹwà èdè náà lè tò ètò sùtúlẹ̀wà èdè. Sọ́mọ wọn kan, wọ́n á bomi sórí ìbò. Pẹ̀lú kìnìún akéwì akọrinmọ̀ Bàràpá yín lójú kábíyèsí ọba Fèdèyangàn. Ìyẹn máa kan lé, wọ́n ní kí ìyá sá. N máa sọ fún yín pé kìnìún akéwì lèmi jẹ́ ìlàlá ni mẹ́wọ́n máa tẹ̀gbẹ́ sùn. Ọbọ̀ bá sì jẹ̀ta lé àṣírí máa jù. Civilization ló jágbà gbogbo tàdá yẹ. Ẹ̀yin tó lódùmarè ọba mi gbélé ayé lọ́wọ́ ìbá yín o, ẹ̀yin afúyẹ́ gẹ́gẹ́ ní ìyẹ́ ayẹ̀ ló ń goro. Ìbà fún babaláwo tó gbọ́ fún yẹrínyẹrí. Civilization ló. Ìbà fún oníṣègùn tó mọ egbò wà. Ìbà wòlíì ìbà àfà àtọ́lọ́run ọba mi gbà fún tó ń ṣe mímọ́. Ìyàwó àsìkí tó bá mú débi àrò tí ó níná. Ìbà gbogbo pèrèpèrè tó ti ṣáájú. Omi, wọ́n á yóò mi tán mú ìyàgàlè látòrí lọ. Títí lọ dẹ́sẹ̀ ìyàwó láì bọ́ṣọ. Lórí ètò ẹwà èdè náà la sì tún wà lọ́jọ́ òní. Civilization ló jágbà gbogbo tàdá yẹ. Ǹjẹ́ gbogbo ohun tá a jọ ń sọ náà là ń ṣàmúlò rẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan. Làwa gbàgbé. Nípa àṣà àti ṣe Yorùbá. Ọ̀làjúdé làwa gbàgbé. Nígbà bí a ṣe ń lo èdè abínibí wa bá a ṣe ń lo àṣà wa. Èmi pẹ̀lú àlejò wa lórí ètò lọ́jọ́ òní. Bánkọ́lé Davis tí gbogbo yẹn ń pè ní Banky Davis. More music at FujiNiger.com. Àlejò wa kí gbogbo ilé ká tó máa lọ. Ẹ káàsán gbogbo ilé, àkíyín nílé lóko, gbogbo àwọn àgbààgbà àti ọmọdé àti ẹ̀yin olólùfẹ́ pátápátá ní gbogbo àgbáyé, àkíyín ẹ kú ilé. Olójú ìdáyé tipẹ́tipẹ́. Ọ̀làjú ṣàlàṣe. Ó tó wá di mọ́rí gìtá. Ọ̀làjú ṣàlàṣe. Lọ́jọ́ òní ṣe ti wà lápá abẹ́yẹn. Ó tó di ìpọ́n wá gùn mọ́tò. Ọ̀làjú ṣàlàṣe. Ìlú ti dáyé tipẹ́tipẹ́. Ọ̀làjú ṣàlàṣe. Lórí àròkò la máa sọ̀rọ̀ ní lọ́jọ́ òní. Báwo la ṣe ń lo àròkò? Kí ni ìtumọ̀ àròkò? Ọ̀nà wo ni à ń gbà lò gan pàtó? Ó tó di ìpọ́n wá lógo òdù. Ọ̀làjú ṣàlàṣe. Oṣù ti dáyé tipẹ́tipẹ́. Ṣé bá a sáà rántí pé lára àṣà àti ṣe Yorùbá ló jẹ́? Ọ̀làjú ṣàlàṣe. Òkúta náà fi ń ṣáná gbà kan. Àròkò ọ̀nà wo là ń gbà lò nílẹ̀ Yorùbá? Kí ni iṣẹ́ tó ń ṣiṣẹ́ fún? Olùlà fi ń lu ṣọ́ngbà kan. Kí ni pàtàkì àròkò láàrin ọmọ Yorùbá? Lu ṣọ́ngbà kan. Ká tó máa lo pressing iron. Ká tó máa lo pressing iron. Ògùṣọ̀ náà fi ń kó nọ́ngbà kan. Ká tó máa lépo òyìnbó ń sẹ̀yìn. Bọ̀ǹgùdù náà fi ń ṣe bẹ́ngbà kan. Àròkò jẹ́ ọ̀nà tí à ń gbà bára ẹni sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá láì lóhùn ẹnu. Lókù kí n pọ̀ jù. Òṣùpá náà fi ń ká. Ọ̀nà tí à ń gbà jíṣẹ́ fúnra ẹni Ó tó di pọ́npé kalẹ̀. láì fohùn kanra ẹni. Òṣùpá náà fi ń kájọ ń gbà kan. Ó tó di pọ́npé kàlẹ́ndà dé. Òrùn náà fi ń ka wákàtí o. Ọ̀nà tí àwọn jagunjagun ilẹ̀ Yorùbá ń gbà fi bára wọn sọ̀rọ̀, ọ̀nà tí àwọn ọba náà ń gbà fi bára wọn sọ̀rọ̀ ni. Ó tó wá di pọ́ngbà. Láàárín mọ̀lẹ́bí wọn máa lo àròkò. Àdìrẹ aṣọ òkè láti wọ̀rí o. Olórí ẹbí a máa ránṣẹ́ àròkò sí ọmọ ẹbí rẹ̀. Ó tó di pọ́npó dísáínà dé o. Òyìnbó fàṣà wọn sílẹ̀ rí. Kágbáṣà náà lárugẹ. Láàárín èèyàn síra wọn ní à ń gbà lo àròkò. Lárugẹ. Wọ́n á sì tún máa lò láti fi pààlè lé nǹkan. Bóyá nínú oko tàbí lọ́nà ibì kan. Torí Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa.
ọ̀làjúdé làwa. gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ìjẹ́wọ́ ọmọ pàtàkì àròkọ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. wọ́n gbàgbé àṣà ìbílẹ̀ wa civilization ló jágbá gbogbo dada ìbá. ẹ̀yin ọmọ Yorùbá ǹjẹ́ yín wá mọ̀ pàápàá jùlọ ìdí pàtàkì tí a fi ń lo àròkọ yìí. ọ̀làjú ṣàlàyé ọ̀làjú ṣàlàyé òyìnbó ló ṣèwé ìwé ọ̀làjú ṣàlàyé òyìnbó ló ṣèwé. ọ̀nà ìkìlọ̀ ni wọ́n máa ń lo àròkọ fún ìkìlọ̀ fún ènìyàn. wọ́n á sì fi máa ránṣẹ́ sí ẹni tó bá ránṣẹ́ àròkọ sí. nǹkan tó bá fi ránṣẹ́ sí ló máa sọ pàtó nǹkan tó ní kó ṣe àti nǹkan tó ń fẹ́ kó ṣe. ó tó di ìpọ́n wá ń gun mọ́tò. èyí ti dáyé tipẹ́tipẹ́. ó tó di ìpọ́n káwọn kú bàjẹ́ o. láyé àtijọ́ oríṣiríṣi èèyàn ló máa ń lo àròkọ. àwọn bí ọdẹ babaláwo awo àti ológbòni. àwọn jagunjagun pẹ̀lú àwọn àgbẹ̀ àti pàápàá jùlọ láàrin àwọn kọ̀ọ̀kan láàrin àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá tàbí láàrin àdúgbò síra wọn. olùlà fi ń lu ṣọ́ngbà kan àlólù náà fi ń lu ṣọ́ngbà kan. pàtàkì àwọn tí àròkọ wa jẹmọ́ ń kọ́ àwọn wo níná. ká tó máa lo bírẹ́sì ayọ̀nù. ẹni tí ó pa àròkọ ìṣọ̀nà fi. ẹni tá a fi rán àtẹni tí a ránṣẹ́ àròkọ ọ̀hún náà sí. bọ̀ǹgùdù